Ṣùgbọ́n ó wọ ọ̀la àti òṣèlú àkóso tó wà ní
Jésù Olúwa wa. Wọ́n ní ìdíwọ́ ẹ̀rọ bí mo ló pè ọ́. Ènìyàn ló jẹ́ àwọn tó bí ìròyìn náà nílò. Ènìyàn ló jẹ́ àwọn ọmọ wọn ní ẹ̀sọ́ àti ìdásọ̀ sẹ́yìn. Ènìyàn ló jẹ́ àwọn gómìnà. Wọ́n ló ní méjì ohun. Oníkan tó ṣe náà lọ́wọ́ wáyé ènìyàn lórí àwọn ọmọ gbọ́nà pẹ̀lú ìlóṣòṣì. Ènìyàn lórí àwọn ọmọ tó jáde káàkiri. Ènìyàn bí èmi bí ìṣẹ́ báyìí náà lórí àwọn tó ti kọ́ ní nàìjíríà káàkiri. Ṣùgbọ́n nínú ayé àwọn wọ̀nyí yẹn sọ fún Ọlọ́run ṣùgbọ́n ó máa ń fẹsẹ̀ kúrò lórí ọmọ tó máa ń wọ́n mi tẹ̀lé ẹ̀dánù níwájú Ọlọ́run tó lọ́wọ́ mi pa nínú ìlú lẹ́kọ̀ọ́ ẹ̀dúrà.
pé òṣìṣẹ́ lè yí wa rí síbẹ̀ tí sọ fún wa ẹ̀sùn gbọ́ ilé ìgbà náà nígbà yìí ọ̀pọ̀ moses olùmọ̀ ẹ̀lẹ́ tó wá ṣe pẹ̀lú àwọn ìlànà tó sì máa ń wọ́n láwọn obìnrin mẹ́ta bọ́ wà láti àwọn bí wọn kó pa wọn gbọ́ bó. àwọn bàbá moses àti kapitana gbọ́dọ̀ emmanuel láwọn ọ̀pọ̀ pé program kọ sílẹ̀ wọ́n ṣe program náà lọ́wọ́ àkókò náà wà ṣe. àwọn obìnrin náà yẹn wá fẹ̀ nígbà wọn wá wọ́n wá fún mi pé kó bí omi bá wọ́n kú mi lè fi ẹ̀ kó lè lọ́wọ́ yà. àwọn ọmọ akékeré kọ́ máa wá sínú ìpàdé yẹn kó lè lọ́wọ́ yà nípa òwe. wọ́n bá àkọ́kọ́ wọ́n bá àkẹ́yìí nígbà tí wọ́n ti ẹ̀ka ẹ̀yìn ọ̀gá láàrin wọn. wọ́n bá wà ní program nígbà wọn bá ní program ní kálukú lọ nígbà wọn ti oṣù kẹsàn-án ẹnìkan bí ẹyọ kan ẹnìkan bí kí ló tẹ̀lé yẹn tí wọ́n fi lé kí ló wá wọ́n ti ṣe àdúlé obìnrin tó ń pèsè yẹ bóyá máa ti ṣiṣẹ́ òun nìkan ló yẹ obìnrin yẹn òun lọ́dọ̀ láàrin wọn wọ́n lè ṣàtọ̀ fún sí ìtọ́jú
Jésù Olúwa wa. Jésù. Kí ni máa Fáṣọlá ó máa ṣe bẹ́ẹ̀ ó máa lọ́dún mẹ́jọ àbí kò lọ́dún mẹ́jọ ẹ̀ pé ó lò ó pé àbí kò lò pé nídàáyé ọdún kẹjọ sẹ́yìn Fáṣọlá ọba wọn ṣe campaign rárá kò sí anything ó jókòó ti ẹ̀ ní ṣùgbọ́n nígbà tó náà tó rí pé no àní retí ẹ̀sẹ̀ ó máa lò ó máa gbárí ẹ̀ gbogbo àwọn tó ti ń ṣe campaign kákàkiri wọ́n dá àwọn nù ọ̀nà òun náà fẹ́ lò ó lọ bí wọ́n jẹ́ àbí kò lò ó lò ó pé sọ fún Ọlọ́run àsìkò mi àsìkò ilé ayé mi Olúwa má jẹ́ ó tàsé mi ó yá sọ ọ́ di àdúrà. bàbá wa ṣohun tí mo fẹ́ nílé ayé mi káráyé fìrè wá mi rí. bàbá wa ṣohun tí mo fẹ́ sẹ́ nílé ayé mi káráyé fìrè wá mi rí. Ire bí owó tó máa fi mí lọ́kàn balẹ̀ nínú ọdún mo wà yìí ó wá bá mi ṣe. Ṣe mi lọ́lọ́pẹ́ ò lọ́lọ́pẹ́ kí n má sìn Jésù yìí lásán. Ṣe mi lọ́lọ́pẹ́ ò lọ́lọ́pẹ́ kí n má sìn Jésù yìí lásán. Ṣe mi lọ́lọ́pẹ́ ò lọ́lọ́pẹ́ kí n má sìn Jésù yìí lásán. Mi Jésù. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run ìsọjí wa tó ń bọ̀ ọjọ́ 4 oṣù keje ọdún yìí k'Olúwa kó bá wa mọ́jọ́ dúró ní ọjọ́ náà ìdààmú kò gbọdọ̀ ṣẹlẹ̀ làálàá kókó jọjọ kò gbọdọ̀ ṣẹlẹ̀ ní ọjọ́ náà yàtọ̀ di àdúrà. Ìsọjí ayérayé ń bọ̀ wá Jésù ṣe wáyé fọ́jọ́ náà kàlejò kọrin hallelujah sọ́lọ́run mẹ́ta lọ́kàn. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run lórí ìsọjí yìí Ọlọ́run kó wá gba ògo ní ọjọ́ náà. Àwọn aládé òkùnkùn àwọn ẹ̀mí òkùnkùn wọn gbọ́dọ̀ ní agbára ní ọjọ́ náà k'Olúwa kó tì wọ́n mọ́lé ó yá sọ ọ́ di àdúrà. Jésù Olúwa wa. Àmín Jésù. Ọba ayérayé Ọlọ́run tiwa kábíyèsí Ọlọ́run tòótọ́ nínú Ọlọ́run tòótọ́ kábíyèsí ọba ajagun má fètè bọ́n ṣe kábíyèsí àti dúpẹ́ àti mọ̀pẹ́ ti gbọ́ ọpẹ́ wa ṣé bàbá Olúwa gbọ́ ọpẹ́ wa. Àmín Jésù. Ọpẹ́ tàǹdá ní wákàtí yìí má jẹ́ àmútọ́gí lọ. Àmín Jésù. Má jẹ́ àmútọ́ níṣà lọ. Àmín Jésù. Má jẹ́ àmútọ́ babaláwo lọ. Àmín Jésù. Ọpẹ́ tàǹdá lọ́wọ́lọ́wọ́ yìí Olúwa jẹ́ kó gòkè fún ìtẹ́wọ́gbà. Àmín Jésù. Olúwa dáríjì wá. Àmín. Gbogbo ẹ̀ṣẹ̀ tá ti dá sí Olúwa dáríjì wá Ọlọ́run. Àmín Jésù. Yà wá sí mímọ́. Àmín. Yà ọ̀nà wá sí mímọ́. Àmín. Nínú ọ̀sẹ̀ yìí a fi lé yín lọ́wọ́ Olúwa yà á sí mímọ́. Àmín Jésù. Ọ̀sẹ̀ tí ẹnìkan kò tí ì rí ni ọ̀sẹ̀ tí ẹ̀dá kan ò tí ì rí ni ọ̀sẹ̀ tí kò tí ì wá sáyé rí ni ṣùgbọ́n ìyọ Ọlọ́run alààyè ti mọ ohun tó máa ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ náà Olúwa o ọ̀sẹ̀ náà jẹ́ kó jẹ́ ọ̀sẹ̀ ayọ̀ fún wa. Àmín Jésù. Má jẹ́ ó gbé wa lọ. Àmín Jésù.
ìdààmú má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. Àmín Jésù. Nínú ọ̀sẹ̀ yìí má jẹ́ á lójú ẹkún. Nínú ọ̀sẹ̀ yìí ó jáde kò wọlé má ṣe é nípìn tiwa. Àmín Jésù. Ó wọlé kò lè jáde mọ́ má ṣe é nípìn ẹnì kọ̀ọ̀kan wa. Àmín Jésù. Àìsàn burúkú tó ń kọlu ènìyàn. Àmín Jésù. Àìsàn tó fi ń gbéyàn dìgbàdìgbà lọ sílé ìwòsàn. Jésù. Àìsàn tó máa ń ti ènìyàn mọ́lé. Orúkọ Jésù. Nínú ọ̀sẹ̀ yìí má jẹ́ ó kọlù wá. Àmín Jésù. Gbogbo àwọn ọmọ wa pátápátá tó bá lọ sílé ìwé tẹ́kọ̀ padà láyọ̀ àti àlàáfíà. Àmín Jésù. Ogun kìkìlápà má jẹ́ ó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wa. Nínú ìjọ yìí má jẹ́ á lójú ẹkún. Àmín Jésù. Má jẹ́ á dẹ́lẹ̀kẹ́ òṣèré. Gbogbo ohun tá a fẹ́ gbogbo wọn tá a fẹ́ gbéṣe nínú ìjọ yìí ní rere Olúwa wa bá wa ṣe. Àmín Jésù. Nínú oṣù yìí gbogbo wọn tá a fẹ́ ṣe náà ní orúkọ Jésù Olúwa lọ́wọ́ níbẹ̀. Àmín Jésù. Báwa ló ń wọ̀ ẹ́. Jésù. Olùkọ́jọ́ náà jẹ́. Wọ́n náà ó gbà wọ́n. Jésù. Ó gbà wọ́n. Jésù. Ó gbà wọ́n. Nínú ayé ẹni. Page 421.